Àlọ́ o, àlọ́. Àlọ́ mi dá lórí Ìjàpá, Erin-Òkè àti Erinmi. Ní ìgbà láíláí, erin kì í jẹ ewéko bíi ti tòní. Ẹranko kéékèèké lòun náà máa ń pa jẹ bí ẹkùn tàbí kìnìún. Mo fẹ́ sọ fún yín, ìdí abájọ tí erin fi ń jẹ ewéko lónìí tí kì í jẹ ẹran mọ́. Ní ìgbà tí à ń wí yìí, iṣẹ́ ọdẹ ni erin ṣe. Ó gbówọ́ gidigidi, ó sì lágbára. Oríṣiríṣi oògùn ló ní. Ó ní oògùn atamátàsé, ó ní oògùn aríran. Kò síbi tí ẹran lè wọ̀, erin á mú un ṣáá ni. Ìjàpá wá ń bá erin ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ wọn yìí pọ̀ ṣùgbọ́n erin kì í fún un ní ẹran lọ́fẹ̀ẹ́, àfi tó bá fi nǹkan kan pààrọ̀ fún un. Iṣẹ́ àgbẹ̀ ni Ìjàpá ń ṣe ní àkókò tá à ń wí yìí. Ó máa ń fún erin ní iṣu, ẹ̀gẹ́, erèé. Erin á sì fún un ní ẹran. Pàṣípààrọ̀ báyìí kò tẹ́ Ìjàpá lọ́rùn. Ṣèbí àgbàlagbà lerin, ọdẹ tó gbójú ni. Ó yẹ kó lè máa fún òun ní ẹran jẹ lọ́fẹ̀ẹ́. Kí làwọn ń ṣọ̀rẹ́ fún? Ọmọdé kúkú lòun. Àgbàlagbà ló ń fi nǹkan tọrẹ fún ọmọdé. Àgbà ìyà tilẹ̀ ni erin yìí, òun á sì fi ìyà náà jẹ ẹ́. Jómíjóke ni Ìjàpá, ó lè gbé orí ilẹ̀, bó sì tún wọnú omi, ó di ara wọn lọ́hùn-ún nìyẹn. Bí ó ti ń gbẹran lọ́wọ́ Erin-Òkè bẹ́ẹ̀ ló ń gbẹja lọ́wọ́ Erinmi. Ní ọjọ́ kan, Ìjàpá lọ bá Erin-Òkè, ó ní, ọ̀rẹ́ mi àtàtà, àjànàkú, ọ̀kan ṣoṣo àràbà sí mi gbó kìjikìji, jọ̀wọ́ bá mi wá ẹran tí n ó fi ṣe àsè fún àwọn ẹgbẹ́ mi. N ó fi ẹja ńlá kan pààrọ̀ fún ọ, ẹja àbùùbùtán tí ó máa jẹ títí. Mo ti wá a sílẹ̀. Tó o bá ti bá mi wá ẹran tó tẹ́ran, n ó fún ọ lẹ́ja tó jẹja lọ. Inú erin dùn nítorí pé bí ó tilẹ̀ jẹ́ ọlọ́dẹ, ẹran nìkan ló ń jẹ lójoojúmọ́. Tó bá lè rí ẹja fi panu dà nísinsìnyí, nǹkan náà yóò fìdí jókòó. Ó gbà, wọ́n sì dá ọjọ́ méje fún ara wọn. Ìjàpá tún gbéra, ó lọ bá Erinmi, ó ní, ọ̀gbẹ́ni Erinmi, ó máa kú jíjẹ ayé ọba nínú ibú yìí. Mo kíyèsí pé ìkáwọ́ rẹ ní gbogbo ẹja wà. Ọlọ́run kò fi nǹkan kan dùn ọ́. Ò lọ́lá, ó gbéyàwó, ó bímọ rẹrẹrẹ. Ṣùgbọ́n kinní kan ni o ò lẹ́ran. Ẹran òkè sì máa ń dùn ju ẹja inú omi. Èmi ní ẹran, ìwọ sì ní ẹja. Ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, ni ọwọ́ fi ń mọ́. Jẹ́ kí a ran ara wa lọ́wọ́, kí o fún mi lẹ́ja, kí èmi sì fún ọ ní ẹran jẹ. Ìjàpá gba ẹja lọ́wọ́ Erinmi. Ó gba ẹran lọ́wọ́ Erin-Òkè. Ó sì dá ọjọ́ kan náà fún àwọn méjèèjì pé òun yóò san ẹ̀jẹ́ òun ní ọjọ́ méje. Ìjàpá ń jẹ, ó ń mu. Àwọn ọmọ àti aya rẹ̀ ń jẹ, wọ́n ń mu. Kí ọjọ́ tó pé, Ìjàpá ti lọ wá okùn agba tó yí, tó nípọn pòkìtì, ó gbé e sílé. Nígbà tí ọjọ́ pé, ó gbé okùn, ó di lé Erin-Òkè. Ó sọ fún un pé ẹja tóun ṣèlérí fún un òní lọ́jọ́ pé, ṣùgbọ́n òun ò lè nìkan fa ẹja náà jáde látomi. Ṣé o rí i pé òun kò ní agbára? Ó ní, wo ọwọ́ mi, bó ṣe rí, wo ẹsẹ̀ mi bákan náà ni. Torí náà ni mo ṣe mú okùn yìí wá. Tí o bá ti fi ọwọ́ ìjà rẹ mú un, n ó lọ so ìdí okùn lọ́hùn-ún mọ́ ọrùn ẹja náà. Tí n bá ti ní ó yá, ó fà á gùnkè, ó di jíjẹ nìyẹn. Ṣùgbọ́n ẹja náà tóbi o sì ní láti fà á gan ni. Bí bẹ́ẹ̀ kọ́, ó lè wọ́ ìwọ alára sómi o. Ìjà ikú, ẹnìkan kì í jà á bọ̀rọ̀bọ̀rọ̀ o. Erin ní kò burú. Irú ẹja wo ni yóò wọ́ òun àjànàkú? Kàkà kí korowó má dùn bẹ̀. Arún wẹ́wẹ́ sí i ni. Erin pàápàá kò lè ní kí lòun yóò ṣe. Ó gba okùn, ó múra, ó ń retí. Ìjàpá yí sómi tàkù. Ó lọ bá Erinmi, ó ní, òní lọ́jọ́ pé o, mo ti mú ẹran rẹ dé etí odò, ṣùgbọ́n agbára mi kò lè nìkan fà á wọdò. Torí náà, okùn tí mo mú wá yìí dì í mú. N ó lọ so ìparí rẹ̀ lódì kejì mọ́ ọrùn ẹran náà. Tí n bá ti ní ó yá, kí o fi gbogbo agbára rẹ fà á. Ṣé o mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ kú? Torí náà a kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Ẹran tí yóò ká ọ lẹ́nu gan-an ni mo mú wá o. Erinmi ní irú ẹran wo ni òun ò ní lè fà lókè tóun bá fi ẹnu òun ńlá yìí àti eyín òun gbágogbàgo yìí, tóun bá fi lè di okùn mú, tóun mì í jìgàjìgà báyìí, kò sí ẹran náà. Aré ló máa sá wọmi wá. Erin-Òkè pàápàá kò jẹ́ kó yán òun kéré. Ló bá gba okùn, ló ń retí ìgbà tí Ìjàpá máa ní ó yá. Bí Ìjàpá ti gòkè, ó dé agbede méjì okùn, ló kégbe pé ó yá o. Lerinmi bẹ̀rẹ̀ sí fa okùn. Ní erin ní kí ni ṣubú tẹ òun yìí. Ẹja lásán-làsàn á máa fa òun. Ló ti rí, ló ń fa okùn, ló di fà mí ń fà ọ́. Tí Erinmi bá wọ́ Erin-Òkè díẹ̀, Erin-Òkè náà á faraya, á dijú pipi, á tún wọ́ Erinmi. Ìjàpá dúró sáàrin, ó ń ké fà á, ó kù díẹ̀, ó ń bọ̀, àṣé ọ̀lẹ ni ọ́, túbọ̀ múra, oúnjẹ ló ń sọnù yìí. Làwọn méjèèjì so mọ́ okùn, ni wọ́n ń fara wọn síbí, fara wọn sọ́hùn, ni wọ́n ń làágùn yọ̀bọ̀, ni wọ́n ń mí sókè sódò. Lérin tulẹ̀ lọ gbári, ló ń sọgi wó lọ́tùn, ló ń bigi wó lósì, ni gbogbo omi ń sọ ṣùṣù, tí ń hó ṣọ̀ṣọ̀ lójú òkun ń bù yaya, tó ń lù gbùdù.
Wàhálà náà pọ̀, hílàhílo náà kọ ìròyìn, wọ́n fara wọn látàárọ̀, ọ̀sán pọ́n, ọjọ́ ń rebi àná, ẹnìkan kò lè wọ́ ẹnìkejì. Nígbà tó yá, àárẹ̀ mú wọn. Erinmi ní òun ò lè wá kú, tí ẹran kò bá ṣe é jẹ, òun á fẹ́ràn sílẹ̀, ṣùgbọ́n òun á tilẹ̀ lọ fojú gan ní ẹranko náà tó ń mi òun làkàlàkà báyìí. Ló bá ṣí lọ́hùn-ún, ó ń bọ̀ lókè. Erin-Òkè náà súnmọ́ tòsí omi pé kóun yọjú bóyá òun á tilẹ̀ rí ẹja náà tó ń gun òun lóru látàárọ̀. Òun náà ń bọ̀, àfi pẹ̀kírẹ̀kí Erinmi yọjú. Erin-Òkè ló bá okùn lọ́rùn rẹ̀ ló ní, ọ̀rẹ́ mi, àṣé àwa méjèèjì la ti fara wa látàárọ̀. Ìjàpá leku ẹdá, òun ló dá èyí sílẹ̀. Òun dàná kì í ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Wọ́n wá Ìjàpá títí pàbó ni, alábàáhùn ti sá sábẹ́ ìràwé, ó ti nù mọ́ wọn lójú. Erinmi àti Erin-Òkè bára wọn, wọ́n bọ ara wọn lọ́wọ́. Olúkúlùkù padà sí ibùgbé rẹ̀. Nígbà tí Erin-Òkè délé ló bẹ̀rẹ̀ sí ronú pé ìyà jẹ ènìyàn tó èyí rí. Òun àgbàlagbà onílé ọlọ́nà ni alábàáhùn fi ṣe yẹ̀yẹ́ báyìí lẹ́yìn tó jẹ ẹran òun tán lọ́fẹ̀ẹ́ lófò. Iṣẹ́ ọdẹ ṣíṣe yìí máa ń fìyà jẹ èèyàn o. Látòní lọ, òun ò ní ṣọdẹ mọ́. Òun yóò máa jẹ koríko. Òun kò ní jẹ ẹran mọ́ nítorí òun ò lè lọ máa tọrọ ẹran lọ́wọ́ ẹni tí kò tó òun. Àrífín mìíràn lolúwa rẹ̀ yóò rí. Ewéko náà tó lóúnjẹ. Báyìí ni erin ṣe bínú tí kò jẹ ẹran mọ́. Ìjàpá ló fà á o. Bí erin ti tóbi tó yẹn, ewéko ló ń jẹ.